Numeri orí kọkànlá láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlógójì. Àwọn ènìyàn náà ń ṣe ìráhùn, wọ́n sọ ohun búburú lé etí Olúwa. Nígbà tí Olúwa sì gbọ́, ìbínú rẹ̀ sì ru, iná Olúwa sì ràn nínú wọn, ó sì run àwọn tí ó wà ní òpin ibùdó náà. Àwọn ènìyàn náà sì kígbe tọ̀ Mósè lọ. Nígbà tí Mósè sì gbàdúrà sí Olúwa, iná náà sì rẹlẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Tábérà, nítorí tí iná Olúwa jó láàrin wọn. Àwọn àdàlù ọ̀pọ̀ ènìyàn tí ó wà pẹ̀lú wọn ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú sì tún sọkún wípé, ta ni yóò fún wa lé ẹran jẹ? Àwa rántí ẹja tí àwa ti ń jẹ ní Íjíbítì lé ọ̀fẹ́, àti àpàlà àti bàrà, àti ewébẹ̀ àti àlùbọ́sà àti ewéko. Ṣùgbọ́n nísinsìnyí ọkàn wa gbẹ, kò sí ohun kan rárá bí kò ṣe mánà yìí níwájú wa. Mánà náà sì dàbí irúgbìn kóríádérì, àwọ̀ rẹ̀ sì dàbí àwọ̀ òkúta bédélíùmù. Àwọn ènìyàn náà á máa lọ káàkiri, wọ́n á sì kó o, wọ́n á sì lọ nínú ọlọ, tàbí wọ́n á sì gún nínú odó, wọ́n á sì sè é nínú ìkòkò, wọ́n á sì fi dín àkàrà. Ìtọ́wò rẹ̀ sì rí bí ìtọ́wò àkàrà òróró. Nígbà tí ìrì bá sì sẹ̀ sí ibùdó lé òru, mánà á bọ́ sí i. Nígbà náà ni Mósè gbọ́, àwọn ènìyàn ń sọkún ní ìdílé wọn, olúkúlùkù lé ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Ìbínú Olúwa sì rú sí wọn gidigidi, ó sì burú lójú Mósè. Mósè sì wí fún Olúwa pé, nítorí kí ni ìwọ fi ń pọ́n ìránṣẹ́ rẹ lójú? Nítorí kí ni èmi kò sì ṣe rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, tí ìwọ fi di ẹrù gbogbo ènìyàn yìí lé mi? Ìṣe mi ni ó lóyún gbogbo ènìyàn yìí, ìṣe mi ni ó bí wọn, tí ìwọ fi wí fún mi pé, máa gbé wọn lọ lé òkun àyà rẹ, bí bàbá ti gbé ọmọ ọmú sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn bàbá wọn. Níbo lè èmi ò gbé ti mú ẹran wá fi fún gbogbo ènìyàn yìí? Nítorí tí wọ́n sọkún sí mi wípé, fún wa lé ẹran kí àwa kí ó jẹ. Èmi nìkan kò lè rú gbogbo àwọn ènìyàn yìí, nítorí tí wọ́n wúwo jù fún mi. Àti bí báyìí ni ìwọ ò ṣe sí mi. Èmi bẹ̀ ọ́, pa mí kánkán, bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, má sì ṣe jẹ́ kí èmi rí òṣì mi. Olúwa sì sọ fún Mósè pé 70 ọkùnrin nínú àwọn àgbà Ísírẹ́lì jọ sọ́dọ̀ mi, ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn àti olórí wọn, kí o sì mú wọn wá sí àgọ́ àjọ, kí wọn kí ó sì dúró níbẹ̀ pẹ̀lú rẹ. Èmi ó sì sọ̀kalẹ̀ wá, èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀, èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ, èmi ó sì fi sára wọn, wọn ó sì máa bá ọ ru ẹrù àwọn ènìyàn náà, kí ìwọ kí ó má ṣe nìkan rù ú. Kí ìwọ kí ó sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ ya ara yín sí mímọ́ di ọ̀la, ẹ̀yin ó sì jẹ ẹran, nítorí tí ẹ̀yin sọkún lé etí Olúwa, wípé ta ni yóò fún wa lé ẹran jẹ? Ó sàdára fún wa ní Íjíbítì, nítorí náà ni Olúwa yóò ṣe fún yín lé ẹran, ẹ̀yin ó sì jẹ. Ẹ kì yóò jẹ ní ọjọ́ kan, tàbí ní ijọ́ méjì, tàbí ní ijọ́ 5, bẹ́ẹ̀ ni kì í ṣe ijọ́ 10 tàbí 20 ọjọ́, ṣùgbọ́n lé oṣù kan tọ̀tọ̀, títí yóò fi yọ jáde ní ihò imú yín, tí yóò sì fi sú yín, nítorí tí ẹ̀yin gan Olúwa tí ń bẹ láàrin yín, ẹ̀yin sì sọkún níwájú rẹ̀, wípé èéṣe tí àwa fi jáde láti Íjíbítì wá. Mósè sì wípé, àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ 60,000 ẹlẹ́ṣẹ̀. Ìwọ sì wípé, èmi ò fún wọn lé ẹran kí wọn kí ó lè máa jẹ bí oṣù kan tọ̀tọ̀. Agbo ẹran tàbí ọ̀wọ́ ẹran ni kí a pa fún wọn, láti tó fún wọn ni, tàbí gbogbo ẹja òkun ni a ó kójọ fún wọn láti tó fún wọn. Olúwa sì sọ fún Mósè pé, ọwọ́ Olúwa há kúrú bí? Ìwọ ò rí nísinsìnyí bí ọ̀rọ̀ mi yóò ṣẹ sí ọ, tàbí bí kì yóò ṣẹ. Mósè sì jáde lọ, ó sì sọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn. Ó sì pe 70 ọkùnrin nínú àwọn àgbà ènìyàn jọ, ó sì mú wọn dúró yí àgọ́ ká. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmà, ó sì bá a sọ̀rọ̀, ó sì mú nínú ẹ̀mí tí ó wà lára rẹ̀, ó sì fi sára àwọn 70 àgbà náà. Ó sì ṣe, nígbà tí ẹ̀mí náà bà lé wọn, wọ́n sì sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó kù 2 nínú àwọn ọkùnrin náà ní ibùdó. Orúkọ ìkíní á máa jẹ́ Édádì, orúkọ ìkejì Médádì. Ẹ̀mí náà sì bà lé wọn, wọ́n sì ń bẹ nínú àwọn tí a kà, ṣùgbọ́n wọn kò jáde lọ sí àgọ́, wọ́n sì ń sọ tẹ́lẹ̀ ní ibùdó. Ọmọkùnrin kan sì súré, ó sì sọ fún Mósè, ó sì wí pé, Édádì àti Médádì ń sọ tẹ́lẹ̀ ní ibùdó. Jóṣúà ọmọ Núnì, ìránṣẹ́ Mósè, ọ̀kan nínú àwọn ọmọkùnrin rẹ̀ dáhùn, ó sì wí pé, Mósè olúwa mi dá wọn lẹ́kun.
Mósè sì wí fún un pé, ìwọ ń jowú nítorí mi. Gbogbo ènìyàn Olúwa ìbá lè jẹ́ wòlíì, kí Olúwa kí ó fi ẹ̀mí rẹ̀ sí wọn lára. Mósè sì lọ sí ibùdó, òun àti àwọn àgbà Ísírẹ́lì. Afẹ́fẹ́ kan sì ti ọ̀dọ̀ Olúwa jáde lọ, ó sì mú àparò láti òkun wá, ó sì dá wọn sí ibùdó, bí ìwọ̀n ìrìn ìjọ kan ní ìhà ìhín àti bí ìwọ̀n ìrìn ìjọ kan ní ìhà ọ̀hún yí ibùdó ká, ní ìwọ̀n ìgbọ̀nwọ́ 2 lórí ilẹ̀. Àwọn ènìyàn sì dúró ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà àti ní gbogbo ọjọ́ kejì, wọ́n sì ń kó àparò. Ẹni tí ó kó kéré kó òṣùwọ̀n homeri 10, wọ́n sì ṣà wọ́n sílẹ̀ fún ara wọn yí ibùdó ká. Nígbà tí ẹran náà sì ń bẹ láàrin eyín wọn kí ó tó jẹ, ìbínú Olúwa sì rú sí àwọn ènìyàn náà. Olúwa sì fi àrùn ńlá gidigidi kọlù àwọn ènìyàn náà. A sì pe orúkọ ibẹ̀ náà ní Kibrotu Hatafa, nítorí pé níbẹ̀ ni wọ́n gbé sìnkú àwọn ènìyàn tí ó ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Àwọn ènìyàn náà sì dìde ìrìn wọn láti Kibrotu Hatafa lọ sí Haserotu, wọ́n sì dó sí Haserotu.